ẹ̀yin ọ̀rẹ́ wa nílé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà mo máa tún kí yín káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń wo ọ̀nà tí Yorùbá ń gbà láti fi kọ́mọ lẹ́kọ̀ọ́ lábẹ́ abala literature. Òun náà la tún wà lónìí, òun náà la tún fẹ́ sọ̀rọ̀ lé lónìí nínú ètò Yorùbá Gbòde. Orúkọ mi kò tí ì yí padà, Olúrẹ̀mí aya Fọlábí òun náà ni mo jẹ́. Ẹ jẹ́ ká lọ tààrà sínú iṣẹ́ ètò yìí. Ẹ jẹ́ ká tún wo orin míì wo ní Yorùbá tó ń gbà tí wọ́n tún ń lò. Tẹ́ ẹ bá gbàgbé, a ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan lórí orin ìmọ́tótó, a ti sọ̀rọ̀ lórí orin ìbáwí, a ti sọ̀rọ̀ lórí orin ìkìlọ̀. Ẹ jẹ́ ká tún wo orin ìkìlọ̀ mìíràn tó tún máa fi ń kí ọmọdé nílọ̀ pé má ṣe, tó bá ṣe àtúbọ̀tán rẹ̀ kò dára. Irú àkókò tá a lọ nínú rẹ̀ yìí jẹ́ àkókò òjò. Tójò bá dẹ̀ pani lápajù, ó mà lè mú àìsàn dé bá ni. Nítorí náà Yorùbá wọ́n ní oríṣiríṣi ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń fún ọ, tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ ìkìlọ̀ báyìí fún àwọn ọmọ wọn tó máa kì sínú orin. Ẹ jẹ́ ká wo ti àkókò òjò tá a wà yìí, bí àwọn Yorùbá ṣe máa ń kọ orin láti fi sọ fọ́mọ wípé inú òjò ń ṣe ibi tá a ti ń ṣeré o, ó léwu púpọ̀ púpọ̀. Wọ́n á ní òjò ń rọ̀, ṣeré nínú ilé, má wọnú òjò kí aṣọ rẹ má bàa tútù, kí òtútù má bàa mú ọ o. Ẹ jẹ́ ká tún kọ nìyẹn lẹ́ẹ̀kan sí. Òjò ń rọ̀, ṣeré nínú ilé, má wọnú òjò kí aṣọ rẹ má bàa tútù, kí òtútù má bàa mú ọ o. Ẹ̀yin ọ̀rẹ́ wa, ṣé ẹ gbádùn orin ọmọdé yìí tá a fi ń kí ọmọ nílọ̀ pé inú òjò kò ṣe bí àgbẹ̀ ìṣeré? Ẹ wo àwọn ẹ̀kọ́ tó fi sínú rẹ̀ tó sọ dorin fún àwọn ọmọ. Wọ́n ní a gbọ́dọ̀ ṣeré nínú òjò. Lọ́nà kìíní, tá a bá ṣeré nínú òjò, òjò á pa wá. Wọ́n ní kí òtútù má bàa mú ọ. Tó tútù bá ti bẹ̀rẹ̀ sí mú ẹ, pé wàhálà mìíràn ló tún bẹ̀rẹ̀ yẹn. O kó òbí sínú wàhálà, ìwọ ti kára rẹ gan pàápàá, ò ní gbádùn ara rẹ, ò ní gbádùn ìlera rẹ mọ́. Ara á bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, orí á bẹ̀rẹ̀ sí ní fọ́, òtútù á bẹ̀rẹ̀ sí ní mú ọ, gbogbo oríṣiríṣi á bẹ̀rẹ̀ sí ní ṣe ọ́ lójú kan náà bẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí kí àwọn ọmọ wọn nílọ̀. Má jẹ́ kójò pa ẹ́ o, má jẹ́ káṣọ yẹn tutù mọ́ ẹ lára o, má jẹ́ kó kọ́lé àrùn tàbí àìsàn sí ẹ lára o. Kì í ṣe kó tutù nìkan ni, tára bá tutù jù, àìsàn kan náà wà tó máa ń mára roni ní gbogbo àgọ́ ara tó lóyìnbó pè ní pneumonia. Ìyẹn náà á tún wọlé wẹ́rẹ́ tójò bá ti pààyàn. Òjò ń rọ̀, níbo la ti ń ṣeré tójò bá ti ń rọ̀? Inú ilé. Ẹ má ṣeré níta mọ́. Gbogbo eré tí ọmọ máa ṣe tójò bá ti bẹ̀rẹ̀ sí rọ̀, a gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ nínú ilé, níbi tí ọ̀wàrà òjò ò ní kan ọmọ yìí lára. Káṣọ má tutù, ó dé ní. Káìsàn má ṣe kí ni o, kó má ráàyè láti wọ inú àgọ́ ara ọmọ yìí. Ṣé gbọ́dọ̀ bá kàn pé ọmọdé tán ní ọmọ yìí òjò ń rọ̀, kúrò ní òjò ń bẹ̀ yẹn. Nítorí kí lẹ ṣe ní kúrò, màá tún lọ. Ọmọdé máa ń fẹ́ mọ fín ìdí kókò. Ìdí tẹ́ ṣe ní kí n kúrò yẹn gan ni mo ṣe fẹ́ mọ̀. Ọmọ yẹn á tún padà sínú òjò yẹn. A ní kò sí ní tó ṣe mí, kò sí ní tó ṣe mí. Ẹ wò mò ń wẹ̀ nínú òjò. Ṣùgbọ́n òbí ló mọ̀ wípé wíwẹ̀ ọmọ nínú òjò wàhálà ló lè mú bá wọn o. Á mú wàhálà bá wọn bí òbí, á mú wàhálà bá ọmọ pàápàá èyí tó ń wẹ̀ nínú òjò. Nítorí náà wọn ò ní fẹ́ni lásán sọ fọ́mọdé. Wọ́n á kàn pé wọ́n jókòó. Wọ́n ní ẹ̀yin ọmọ wọn yẹn jẹ́ ká kọ́ orin kékeré yìí o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ o. Ọmọ á máa kọrin, inú ọmọ á máa dùn. Ṣùgbọ́n kí ni wọ́n ń kọ? Wọ́n ń kọ ní ẹ̀kọ́. Ẹ jẹ́ ká tún lọ lórí orin yẹn lẹ́ẹ̀kan sí. Òjò ń rọ̀,
ṣeré nínú ilé, má wọnú òjò, kí aṣọ rẹ má bàa tútù, kí òtútù má bàa mú ọ o. Ṣe rí pé àwọn Yorùbá lọ́gbọ́n. Àṣà Yorùbá ò ṣe é dànù, ẹ̀yin ọ̀rẹ́ wa. Yorùbá lọ́gbọ́n. Wọ́n ní gbogbo ọgbọ́n tán lè gbà fi gbé ọmọ jókòó, tán lè gbà fi kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tí kò ní sú ọmọ yẹn lọ́nà kìíní. Tọ́mọ ò tiẹ̀ ní mọ̀ pé òun ń kẹ́kọ̀ọ́ rárá. Tó máa dàbí eré àti ìdárayá fún ọmọ tí ẹ̀kọ́ ìyá wa tún fi dúró pẹ́ lọ́pọlọ rẹ̀, nítorí eré lọmọ máa kà sí, ìdárayá lọmọ máa kà sí. Ẹ̀kọ́ ìyá wa dúró á wá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lọ́pọlọ. Ṣe rí wípé a ní gbóṣùbà káre fáwọn Yorùbá. Ẹ̀yin ọ̀rẹ́ wa, peter máa tó dúró sílé ní rẹ̀. Ẹ jẹ́ ká tún lọ kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ yìí, ká lọ kọ́ wọn lórin yìí, káwọn náà kọ́ ẹ̀kọ́ tó wà níbẹ̀, káwọn àgbà náà ṣe àmúlò ẹ̀kọ́ tó wà níbẹ̀, nítorí pé ó kọ́ ọmọdé, ó kọ́ àgbà pẹ̀lú. Kó tó dìgbà mìíràn, láti máa tún pàdé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tí wọ́n bá wá pàdé, nǹkan tó níṣe náà ni pé kó kàn tẹ̀ wá láago, kó subscribe sórí ìkànnì yìí. Tó bá ti subscribe sí gbogbo àwọn ètò wa pátápátá lọ́lọ́kan òjọ̀kan, wọ́n á máa tọ̀ wá, wà á máa gbà tí ń kọ́ra wa ní oríṣiríṣi ọ̀nà tí Yorùbá ń gbà kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ lọ́nà ìrọ̀rùn, kẹ́kọ̀ọ́ á sì yé ọmọ tá a sì ṣe àmúlò rẹ̀. Máa bá wa pàdé. Kó tó dìgbà míì tá a tún mú oríṣi ètò yìí mìíràn tún wá. Wí báyìí pé láyọ̀ la ó pàdé o.